ní Tanzania lọ́dọ̀ àwọn ẹbí ọkọ nítorí pé kí ni àwọn ẹbí ọkọ ló yẹ kí wọ́n wá sọ́dọ̀ ẹbí ìyàwó kí wọ́n wá tọrọ ọmọ. Ó wá yà wá lẹ́nu bó ṣe di wípé àwọn ilé ìyàwó tí wọ́n jẹ́ àǹtí Ìyábọ̀ Òjó àwọn ni wọ́n gbéra tí wọ́n lọ sí Tanzania lọ́dọ̀ àwọn ẹbí ọkọ tí wọ́n lọ ṣe ìgbéyàwó ń bẹ̀. Ṣó lè wà possible ṣá why tó fi rí bẹ́ẹ̀ kí ló dé kí ló lè fà á. Èmi ò gbọ́ rí láyé nínú ìtàn kó lè ṣẹlẹ̀ rí wípé ẹbí ìyàwó gọgọgọgọ ló máa kóra wọn lọ sọ́dọ̀ ẹbí ọkọ. Kò ṣẹlẹ̀ rí o. No matter bí ilé ọkọ bá ṣe lówó tó, no matter bí ilé ọkọ bá ṣe ní ọlá tó, kódà kí wọ́n jẹ́ pẹ́sidẹ́ǹtì kí wọ́n jẹ́ gọ́fúnà, ilé ọkọ gọgọ ló yẹ kó gbéra kí wọ́n lọ sọ́dọ̀ ẹbí ìyàwó. Ọmọ Nàìjíríà láti Ìyábọ̀ Òjó, Yorùbá dẹ̀ ni wọ́n, Yorùbá ni wọ́n sọ lẹ́nu, iṣẹ́ wọn tí wọ́n ṣe Yorùbá ni. Èdè Yorùbá yìí ni wọ́n fi di gbajúmọ̀ tí gbogbo ayé fi mọ̀ wọ́n. Orí iṣẹ́ Yorùbá yìí torí pé fíìmù Yorùbá ni wọ́n act. Àṣà Yorùbá dẹ̀ máa yé wọn dáadáa, wọ́n máa understand àṣà Yorùbá. Ó wá yà wá lẹ́nu bó ṣe wá di wípé àǹtí Ìyábọ̀ Òjó tó jẹ́ sí pé àwọn gangan ni ìyá ìyàwó, àwọn ni wọ́n wá fi Nàìjíríà lẹ̀, wọ́n wá lọ sí Tanzania lọ́dọ̀ àwọn ẹbí ọkọ láti lọ ṣe ìyàwó. Kí ló dé kí ló lè fà á? Kí ló dé wá tó fi rí bẹ́ẹ̀? Ṣọ́ máa ṣe irú ẹ̀ ni? Ẹyẹ èèyàn àti Ìyábọ̀ Òjó àwọn ọmọ Nàìjíríà a fẹ́ mọ ìdí tó fi rí bẹ́ẹ̀ káwọn náà lè mọ̀ bóyá àṣà tuntun nìyẹn. Torí pé èmi ò gbọ́ wípé tó ti ṣẹlẹ̀ rí o, mi ò gbọ́ rí rárá wípé ẹbí ìyàwó wọ́n máa ń lọ sọ́dọ̀ ẹbí ọkọ láti lọ ṣe ìgbéyàwó. No, ilé ọkọ ló yẹ kó má dọ̀bálẹ̀ kó wá nà gbasalasa lọ́dọ̀ ìyàwó. Kò sí bó ti wù kí ẹbí ọkọ kí wọ́n lówó tó kọ́ lọ́lá tó, àwọn ló yẹ kó wá sọ́dọ̀ ẹbí ìyàwó. So àwọn àti Ìyábọ̀ Òjó lọ wá kóra wọn lọ sí Tanzania lọ́dọ̀ àwọn ẹbí ọkọ wọn lọ ṣe ìgbéyàwó. We are very surprised. We are very very surprised. Ó yé mi lẹ́nu o. Ó yé mi lẹ́nu. Ẹ jẹ́ ká wo bí wedding yẹn ṣe lọ. Ẹ jẹ́ ká sáré wò. Ó yé mi lẹ́nu seriously. Gbogbo nǹkan tó ń ṣe yìí Tanzania ló ti ṣe. Tanzania ni wọ́n ti ṣe o. Tanzania ni wọ́n ti ṣe lọ́dọ̀ àwọn fámílì ọkọ. Kẹ́sà sọ pé ilé ọkọ ṣá. Nitazunguka dunia nitangaze sifa zako. Uzuri wako siwezifanya siri, wanibebeshe gunia na zote dhambi zako. Sumu yako imetawala mwili. Everybody say my way. Yeah. My way.
pẹ̀lú àǹtí Ìyábọ̀ Òjó ìyá ọkọ lẹ́ ń rí yẹn o ìyá ọkọ irú eléyìí sìn àwọn ìyá ọkọ ló yẹ kó wá sí ilé ìyàwó nílẹ̀ Yorùbá àǹtí Ìyábọ̀ náà mọ àṣà wọ́n mọ èdè Yorùbá torí pé Yorùbá fíìmù Yorùbá ni wọ́n ń ṣe àǹtí Ìyábọ̀ Òjó àwọn ni wọ́n ṣe fíìmù Làbákẹ́ Olódodo tó ń bọ̀ lọ́nà so nínú òye tèmi èmi ò rò pé kò ṣẹlẹ̀ rí nínú ìtàn sí tó já sí pé Nàìjíríà ni wọ́n àwọn Tanzania lè yẹ kó wá sí Nàìjíríà kó wá tọrọ ìyàwó lọ́wọ́ wa ó yẹ kí àwọn Tanzania kó wá dọ̀bálẹ̀ fún wa kó wá tọrọ ìyàwó lọ́wọ́ wa ni kì í ṣe àwa ló yẹ ká lọ síbẹ̀ kì í ṣe àwa ló yẹ ká lọ síbẹ̀ àwa mọ ìdí tí àǹtí Ìyábọ̀ Òjó tó fi wá ṣe bẹ́ẹ̀ o àmọ̀dí o. Nitazunguka dunia nitangaze sifa zako, uzuri wako siwezi fanya siri, wanibebeshe guni. Àwọn fámìlì ìyàwó ẹ̀gbọ́n ìyàwó ọkìnní kan gbogbo wọn náà nìyẹn tí gbogbo yín rí yẹn so why tó fi rí bẹ́ẹ̀ yẹn I'm very surprised tó fi wá di pé ilé ìyàwó ló lọ sí ilé ọkọ láti lọ ṣe ìgbéyàwó èmi ò rí yẹn rí àti Ìyábọ̀ Òjó ẹ dákun ẹ jáde wá ṣàlàyé fún wa o we need answer to this ẹ jọ̀ọ́ ẹ jáde kẹ́ wá ṣàlàyé fún wa ká lè mọ nǹkan tó wà ńbẹ̀ yes bóyá àṣà tuntun tí gbogbo wa náà lè máa ṣe kò jù báyẹn lọ tọ ẹ má dáhùn kíní yẹn ó jẹ́ kàyéfì fún wa we are very surprised wípé ilé ìyàwó ló lọ sílé ọkọ láti lọ ṣe ìgbéyàwó láì ṣe pé bóyá ẹ lọ dáṣì wọn lọ́mọ àbí ẹ lọ fẹ́ mọ́ bẹ̀ wọ́n no we need to know why we need to know man we need to know ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀ dínà bó ṣe lọ.
Tanzania ilé pọ̀ ńbẹ̀. Ẹ máa rí pé àwọn Tanzania ló pọ̀ ní gbogbo bẹ̀. Ẹ máa rí. Tẹ́yìn náà bá rí. Ẹ máa rí pé kódà kò tiẹ̀ sí celebrity Nàìjíríà kankan bẹ̀. Everybody say my way. Yani kama Zari mentali nakupenda kweli, ilo liko wazi. Jua ukinitupa utaniachia si mimi, ni akili yangu, si mimi, ni moyo wangu, si mimi, ni mawazo yangu. Baby, I will. Baby, I will. So I think baby, I will. So I want you. Baby, I will. Baby, I will. Baby, I will. So I want you.